Ah, doctor so ni bi le wa. Omo ya mi. Ah, mo tin wa yin lataro. Si o le. Eh, mo fe ri yin ni gangan lo sele. Emi ati awo mi ta ba fe sere loko laya, a ma n lo roba da bobo. So ele ta wa se lati yi. Roba yin o ja, ko si nkan to sele. O de so fun mi pe won ti lo yin doctor de ti confirm e. Ah. Pelu roba. Be ni. Ah. Omo ya mi. Lo ba no yun. Be ni o. Je so story kan fun e. Wo laye gba kan, olode kan wa. To ba ti fe jade, won ati bon e ni. Arojo yen o fe wa jade instead of ko gbebon umbrella lo mu bo se rin die bayi ni kinu ba yo si loju ona lo ba mu umbrella pe ko n fi deru ba kinun a fi kewu ni bon ba ro lara kinu kinu ba ku doctor so nu ibe umbrella se ma pa kinun a je pe lomi lo yin ibe yen niyan o ti ye o ti ye mi o get the story yen yo